Ni oruko ti baba ati omo ati emi mimo ami Olorun baba omo ati emi mimo abebe fun itosona ati emi mimo yin lati ran lo ninu itumo oro yin ki o le dari wa si ona alaafia nipasẹ Jesu Kristi Oluwa wa ami mo ki yin ara ninu Oluwa bi ako ojo isimi oni oni ni se ojo ose ikini ninu awe ti o je ojo kewa osu keta ninu odun 2019 eko ti a ka lojo oni ohun la mu jade lati inu ire Luke ori kerin re lati ese ikini si ese iketala akori oro wa ti mo fe ka jojiro ile lori lojo oni ohun ni ko si eni to koja adanwo ara ninu Oluwa ninu eko wa tojo oni ari bi satani se wa lati tan lu awa Jesu Kristi je lati dan o leyin igba ti o gba iteriri bomi ninu ojo Jordan ti o si lo lati lo gba adura ati awe fun ogoji ojo ati ogoji o ti o ba gbagbe ninu majemu titi atijo bi o se wa lati tan baba wa ati mama wa akoko Adamu ati Eva bo si tan won je ti won subu ti ati ti pa won jogun iku ati ese sugbon lojo oni o wa lati tan Oluwa Jesu Kristi je lati dan o ati lati da eto igbesi aye re ru sugbon Olorun ju Yesu lo ara ninu Oluwa ti satani ba wa lati dan Oluwa wa Jesu Kristi wo a le bere lowo ara wa pe ta lo koja dan o ko si sugbon nigba ti a ba duro pelu Olorun a o pori adan o asiko ti a wa gege bi a se so fun wa asiko awe asiko adura asiko isera eni ni asiko ironupiwada lati kuro ninu iwa ise wa ni sugbon bi a se ngbiyanju lati kuro ninu iwa ise yi e ma je ki n tan yara ninu Oluwa satani eni eko yen a wa lati dan wa wo lati tan wa je a lo gbogbo ohun ti a nilo ni pataki julo lati fi si wa lona ohun ni mo se so fun wa pe ohun ti a nilo ju ni isu a lo lati fi dan wa wo sugbon ninu irinajo awe wa mo ro wa e je ki a gbiyanju lati ni emi imojukuro tabi ohun ti a n pe ni amojukuro ikora eni ni ijanu ka duro dede pelu Olorun ati so fun wa ninu iwe kini Peteru ori karun ese ikejo ti ikesan pe isu eni eko ni o n buramuramu lati wa eni ti o paje ti wa ni lati dide koju ija si ni bi a se n gbiyanju lati fi awon iwa igbe awon iwa koto awon ese wa ti a se n gbiyanju lati ko won sile isu eni eko ni a wa lati dan wa wo je ka gbiyanju lati duro dede pelu Olorun lati rere pelu Olorun lati so fun satani pe ko kuro ninu aye wa a o le da se emi mo Olorun yo ran wa lowo o si gbadura pe bi a se n bere ose awe yi Olorun ninu anu re yo je ki adura wa awe wa ti sera eni wa ki o ye wa fun iye aini pepe nipasẹ Jesu Kristi Oluwa wa ami ki Olorun ibukun ki o bukun fun yin ki o pa yin mo ki o si gba ore wa ati adura wa ati isera wa ni orukọ ti baba ati omo ati emi mimo ami gbadura po nile Olorun.